Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà ó. A dúpẹ́ tí ẹ mú wa rí èní ọjọ́ àìkú àkọ́kọ́ nínú oṣù keje, oṣù àṣepé. Má fi ògo fún orúkọ yín o, nítorí pé ẹ fi àánú dá wa sí. Nínú òfì, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ wa ń dàgbà. A lo ògbólógbò oṣù mẹ́fà kọjá, ẹ sì mú wa rí oṣù keje. Ògo ni fún orúkọ yín fún àánú tí a rí gbà ó. Kì í ṣe nípa ipá kẹ́nikẹ́ni kí ó má bàa ṣògo. A dúpẹ́ nítorí pé ẹ̀yin Olúwa ni ẹ gbé wa ró, ẹ̀yin ni ẹ dì wá mú, ẹ̀yin ni ẹ jẹ́ Ọlọ́run wa. Ògo ni fún orúkọ yín. Jehovah á gbé ọ̀gá, torí ẹ̀yin lẹ̀ jẹ́ Ọlọ́run wa. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́nu kó ṣe ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí àgbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Àmín. Èní ọjọ́ àìkú, ọjọ́ kejì, oṣù keje. Èní ọjọ́ àìkú, ọjọ́ kejì, oṣù keje. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìrànlọ́wọ́ láti òkè wá apá kìíní. Ìrànlọ́wọ́ láti òkè wá apá kìíní. A ó mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì, orí ìkọkànléní ọgọ́fà, orí ìkọkànléní ọgọ́fà, ẹsẹ̀ ìkejì, tí ó kà báyìí pé: ìrànlọ́wọ́ mi yóò ti ọ̀dọ̀ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Nígbà tí a ó mú bíbélì wa bákan náà nínú ìwé orin Dáfídì, orí ìkọkànléní ọgọ́fà, ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹjọ. Ìwé orin Dáfídì orí ìkọkànléní ọgọ́fà, ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹjọ, tí ó kà báyìí pé: èmi yóò gbé ojú mi sí orí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá o? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá o, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì yóò tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ mi. Olúwa ni òjìji ní ọwọ́ ọ̀tún mi o. Oòrùn kì yóò pa mí ní ìgbà ọ̀sán, tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú ibi gbogbo. Yóò pa ọkàn mi mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ mi mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àpèmọ́ra ẹni là ń pe tèmídire, ló jẹ́ kí n pè mọ́ ara mi. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa lénìí. Irú ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni kò lè ṣe ni ó ní í ṣe pẹ̀lú ipá àti agbára ẹni o. Kò sí ẹni tó lè fúnni ní ohun tí kò ní. Èyí jẹ́ kí ìrànlọ́wọ́ látòkè wá wù mí, nítorí pé ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run aláìní pẹ̀kun. Dáfídì mọ àṣírí yìí ló ṣe kọ ohun tí a ní gẹ́gẹ́ bí ara ẹ̀kọ́ wa lónìí. Ó wí pé: èmi yóò gbé ojú mi sórí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Ìwé orin Dáfídì orí ìkọkànléní ọgọ́fà, ẹsẹ̀ ìkíní àti ìkejì. Wọ̀nyí ni àwọn ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ gbé láti gba ìrànlọ́wọ́ láti òkè wá. Àkọ́kọ́, o gbọ́dọ̀ bẹ̀rù kí o sì ní ìgbàgbọ́ nínú ẹni tó ní agbára tí kò ní pẹ̀kun láti ràn ọ́ lọ́wọ́. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì, ẹsẹ̀ ìkọkàndínlógójì títí dé ẹsẹ̀ ogójì wípé: láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo. Òun yóò sì ràn wọ́n lọ́wọ́. Yóò sì gbà wọ́n lọ́wọ́ àwọn ènìyàn búburú, nítorí pé wọ́n gbẹ́kẹ̀lé. Ìgbésẹ̀ kejì ni nípa òfin Ọlọ́run, pípa òfin Ọlọ́run mọ́. Orin Dáfídì orí ìkọkàndínní ọgọ́fà, ẹsẹ̀ ìkọkàndínní àádọ́fà. Ó wí pé: tinútinú mi gbogbo ni mo fi kígbe. Olúwa dá mi lóhùn. Èmi ó pa ìlànà rẹ̀ mọ́. Èmi kígbe sí ọ. Gbà mí là. Èmi ò sì máa pa ẹ̀rí rẹ mọ́. Ó ṣe ni láàánú
pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tó ń jẹ́rìí lára wọn ni kò fẹ́ gbọ́ ohun kankan nípa òfin Ọlọ́run. Wọ́n máa ń fa ààyè oore ọ̀fẹ́ gùn títí wọn ò fi di àárúfin. Èyí kì í ṣe ìfẹ́ Ọlọ́run o. Ìgbésẹ̀ kẹta wá fún àwọn tí wọ́n máa jẹ́ àǹfààní. Ìgbésẹ̀ kẹta tó wà fún àwọn tó máa jẹ àǹfààní ìrànlọ́wọ́ látòkè wá, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé Olúwa fún ìrànlọ́wọ́ wọn. Wọ́n gbọ́dọ̀ ní ìgbàgbọ́ kí wọ́n pe Olúwa fún ìrànlọ́wọ́ wọn tí wọ́n nílò. Bíbélì sọ nípa Ẹ́xódù orí 20 ẹsẹ̀ 3 wípé, ìwọ kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Wíwojú ẹlòmíràn tàbí ẹnikẹ́ni yàtọ̀ sí ojú Ọlọ́run jẹ́ ìbọ̀rìṣà. Ó léwu nítorí Ọlọ́run owú ni Ọlọ́run wa. Ìwé Ẹ́xódù orí 20 ẹsẹ̀ 5. Kódà a dín ara wa kù tí a bá gbàgbọ́ nínú ènìyàn tó ní ìdíwọ̀n ju kí a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alágbára, Ọlọ́run aláìnípẹ̀kun lọ. Bíbélì wípé ègbé ni fún àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́, tí wọ́n ń gbẹ́kẹ̀lé ẹṣin, tí wọ́n ń gbìyèlé kẹ̀kẹ́, nítorí tí wọ́n pọ̀, wọ́n sì gbẹ́kẹ̀lé ẹṣin nítorí tí wọ́n ní agbára jọjọ, ṣùgbọ́n tí wọn kò wo ẹni mímọ́ Ísírẹ́lì, wọn kò sì wá Olúwa. Ìwé Àìsáyà orí 29 ẹsẹ̀ 1. Ará, mo gbà ọ́ ní ìyànjú pé kí o jọ̀wọ́ ayé rẹ fún Jésù. Gbé ìgbé ayé òdodo kí o sì wo Ọlọ́run nìkan fún ìrànlọ́wọ́. Kò ní í já ọ kulẹ̀ o. Àdúrà. Bàbá, ẹ jọ̀wọ́ o, ẹ rán ìrànlọ́wọ́ sí mi lónìí. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ rán ìrànlọ́wọ́ sí mi lónìí. Olúwa yóò rán ìrànlọ́wọ́ sí wa nínú oṣù àṣepé yìí ní orúkọ Jésù. Bọ́kọ̀ bá lọ sókun tó bá lọ sọ́sà, á padà sí elébùté, ibi tí a fi ètò kíka ọ̀run ṣíṣí tí òní rọ̀ sílé eléyìí. Olúwàbùkọ́lá ya kó tẹ́ mọ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ yín ènìyàn rere ló ka ọ̀run ṣíṣí tí èní nígbà tí a ó máa pàdé náà la. A kú ọjọ́ ìsinmi ti èní, ìsinmi ológo. Ó dàbọ̀.